Oluwa mi. Arabinrin mi alaafia fun o. Ah! Oluwa mi. Arabinrin mi. Hey, seri omokunrin, mo fa fi afisko so fun pe mi o se mo. Ko ni kaluku ma lo lototo. Awon egbe mi mo mo bi ton wa, won ti sori re ju bayi lo. Emi na fe olo latest best. Mi o gbe ni suru lere mo. Banana Island ni mo fe ma wa, nibi tawo bi ku bana wa. Emi ko fe gbe ra ki lo another next level. Mi o sosi mo, Gucci bag, Fendi kora kokon fun mi, latest gold. Ko te gbe mi lo si Dubai. Ka mo je dinner ni lori afefe mi o se mo, ko ni kaluku ma lo lo mi o se mo, mi o se mo, mi o se mo, mo fe suru lere mo. Olorun sogo ni mo lo, ko ni kaluku ma awon le mo fe ma bato awon paso awon fe ma bato awon eyan gidi abu ebe awon eyan gidi awon eyan la la gidi dende awon mo fe ma ba lo ejo mo bo lo shito mo arakunrin mi ma lo oluwa o ma se o arakunrin mi oluwa mo ba se bo ko se toju aya re oluwa pale leyi mo ma toju e gidi go go ti ko ti mo din se mo ba se mo se mo ba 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 emi ni pe alaafia ti di fiafia ke lo luwa yo wa alaafia mi mo fun yin arabi mi wo ko fe arakunrin yi mi se mo nitori ko ni owo ko se dori mi ko biza wo si fe consider nitori pe ko lowo lowo loni wi fun mi awon kunrin bayi ti be ni nabi re lebo ati aguro ti ko ni owo ti ko gbe obirin wo ni o fe mu Oluwa se ri ara nkan ta so niyan o gbogbo idabe wa ni tun mi o so lati jo ijo yi ori e mo n kole ni omo obirin ti o mo re de pe iru e baba e ko okada ri bo ti okada fun okada ma fi n gbe kaakiri pe ki ma fi toju e bo de lo wa sarama ladisa barbecue mo ma gbe lo Kwara lala le mi o nowo mi o na ko jo tori ti e jesu arakunrin yi oluwa iwo n jẹ ọlọrun ni ìdáwẹ wa nítorí obìnrin ìsìn ti parọ olóhùn yóò báyé lọ ṣùgbọn kí ògo ti wọ pẹlú tó báyé lọ mú ìdámẹwàá rẹ tọ ọlọrun lọ o sì lọkàn pé aya rere yóò tọ ọ wá nítorí pé ẹni tó bá dúró ti ọlọrun kò lè jogún òfin bí àwọn obìnrin ṣe rí ni ẹwọn ẹni tó bá lówó wọn máa fẹ lẹyìn obìnrin tí ẹbí yín kò lówó tẹ ń wá ọkùnrin tí ó lówó ẹni yóò gbẹ gidi gan kódà sápà tẹ ń wá kiri.